ọkùnrin mi eléri ibu ni. You what? Ọkùnrin mi eléri ibu ni. Bẹ́ẹ̀ni, nígbà tó níyàwó lé tó ọmọ yìí rẹ̀, tó appreciation rẹ̀, kí ló dé? Bó la ń lọ tààrọ́ kọ̀, ìyàwó rẹ̀ ni, ló kún níwájú, ló kún lẹ́yìn, lórí gbẹ̀mùgbẹ̀mù bíi ẹ̀fọ́ etí odò tó ti mumi tó wá fẹ́sìn síbẹ̀, àfi kó mọ tẹ̀lé àwọn tó wáyé aláyé tó jẹ́ páyé tó ń gbé gan, wọ́n yà wá ni. Báàgì ó ya ni, bàtà ó ya ni, aṣọ tó wọ̀ ó ya ni, orí olórí tó ń pè wíìgì náà ó ya ni, ayé tóun gangan tún wá ń gbé gan, ó bọ́rọ̀ rẹ̀ wáyé ni, àwọn òun ni ó mọ tẹ̀lé káàkiri. Ẹ jẹ́ yí padà kẹ́ ẹ mọ yé lérí ibú, torí bá lọ ààbò bọ̀ ẹ̀sìn tí ó sì sí ọ lọ́wọ́ yìí. Bí parasitamọ́ ni, méjì láàárọ̀, méjì lọ́sàn, méjì lálẹ́ ni, abẹ́tà kan tètè yí padà kó tó pẹ́ ni o. Torí bí ta bá lé yín, mo mọ̀ pé lé náà làbọ̀ sí mi oko, kẹ́ ẹ yí padà, kẹ́ ẹ yé mú eribu sọ ẹnu.